Ọ̀pọ̀lọpọ̀ ló ń fẹ́ lójú tó ń fẹ́ nímú tó rò pé bọ́n ṣe fẹ́ tó nìyẹn tó jẹ́ pé ohun tán nínú sí ẹ tó bá lanú ọmọ kan máa sọ pé inú jìn ìbáṣepé inú gbòòrùn ni àbágbòòrùn àṣebi. Ọlọ́rẹ̀ wà ó sì ṣọ́ra níbi tó ń rìn sí, ṣọ́ra fún àwọn tó ń bá jẹun, ṣọ́ra fún àwọn tó ń sọ àṣírí ilé rẹ fún, nítorí pé kíni tínú bá ṣe é sí bí igbá àbámẹni fẹ́ni nínú ẹni, ṣọ́ra o nítorí pé kíni. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kó o tó sófin o ti gbétò ọ̀rẹ́ rẹ lọ, bàbá mi a máa sọ̀rọ̀ kan a ní pé ogun àwọn ènìyàn mímọ́ ló le jù bá a jọ ń gbé bíbélì kiri kò túmọ̀ sí pé bẹ́ẹ̀ nínú wa mọ́ síra wa wo tó o bá dé ọ̀pọ̀lọpọ̀ ibi oníkálukú ló yan ipa tiẹ̀ yan ipa rere káyé má ba ṣe yẹyẹ rẹ. Ṣọ́ra bá a ti ń tẹnumọ̀ bá a ti ń sọ ọ́ àwọn bá mi wọ́n máa ń pòwe kan wọ́n á pé ọ̀pọ̀ aláǹgbá ló dakùn délẹ̀ àmọ́ etí inú run bẹ́ẹ̀ ni wọ́n tún bù ṣe gàdá wọ́n pé alágẹmọ tí ń tẹlẹ̀ jẹ́ ìkúnpá abèlè ń tàṣé ọ̀pọ̀lọ́ ti ń jọra ẹ̀ mọ́lẹ̀ janjanjan. Ọlọ́rẹ̀ wà ó sì ṣọ́ra sí nítorí pé kíni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ pàápàá la rò pé wọ́n fẹ́ràn wa tó sì jẹ́ pé gbogbo èrò tí wọ́n ń rò sí wa kìkì ibi ni ó gbọ́ wọ́n ní yọ́ báyìí làládùúrà ń gbére kọjá lọ ago tí ń lù òun ní kó bá a ní àwọn bá mi tún sọ̀rọ̀ wọ́n fi sẹ́ntimẹ́ntà kun wọ́n ní abúnitán tàràkìnì àṣekàtán tẹ̀sẹ̀ mọ́rin wo ọ̀pọ̀ tó kí ẹ tán yọ̀ mọ́ ẹ o bá gbé ìgbésẹ̀ mẹ́ta péré kó o bójú wẹ̀ yẹn tó bá máa rí wọn ọ̀rọ̀ ẹnu ń sọ níbi ọ̀rẹ́ ẹ gbọ́ bí wọ́n ti sọ ni wọ́n ń pé ìka ilépo báyìí òun ọmọ aráyé ń báni lá òyìn báni látẹ̀jẹ̀ sẹ́ni máa báni látẹ̀jẹ̀ ọ̀rẹ́ òbá ṣọ́ra o tó ṣọ́ra o àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀ adìdọ́bù ṣọ́ra fún àwọn tó ń bá jẹun irè o.